mo wa soro nipa HIV ti awon kan pe akesi mi si pe it is almost everywhere in Nigeria now that people need to be very very careful. Se wa ri HIV ta nso yi ko nse dodo eyan to ba ye pe ibalopo ni kan le yan ti le ko odo o po nipa ibalopo to de ye ko je pe gbogbo a lati wa very very careful. Elomi o kan ni court ni to ye pe ko wo gloves o ye ko protect are tori e gbogbo bi ta ba tin sise gbogbo nkan to ba provide fun wa even to ba temi ba wa ni Nigeria yen gan mo ready lati ma ko gloves mi lo si bi se ti ba nsise ni bi to ye pe mo mo pe mo le ni court abi pe ibi se to ye pe elomi le ni court to ye pa le transfer sira wa a ni lugbade awon ti o gbogun odo o ti gbogun bo kilo de teyan prevent are ko to di pe nkan yen sele. Prevention is always better than curing. Nitori pe gbogbo awon tablet ta nlo yen na oju ale ohun lo ma nte lara oju adura oni ti gbogbo wa a ni shugu deru wa nu se ri gbogbo wa ta ba nsise gbogbo nkan to ba ni ka fi protect ara wa nbi se both home and abroad e je ka wa very very careful. Se wa lawa obirin awo kunrin elomi loko nle onun fe wo pe ko n sare lo ko lo jise e wo pe toko le yin o ba ni te ba lo fi ti yin ko bo ko le yin ko. At the end of the day, tikini e ba fe je yo lo lara yin mejeji e ba lo se test na ni ti doctor ma ri pe eyan kan lo ko ba eyan kan oju o le fe fi wora yin pe iwo lo ko ba mi emi ni ko bo ko be mi so pe mo mo elese ni gbogbo wa olorun adariji wa but a can create awareness ni pe ka wa very very careful mo lo rubber ko gba nigba mi because olorun ba fe tu asiri eyan to ba je yawo ile o le je pe oko yen o wa straightforward pelu yawo ile o wa sincere ninu relationship yen ko je pe yawo lo nse tolorun ba fe tu asiri eyan ko si ona tolorun o le gba ti o le lo o le je pe yawo ile na lo wa sincere pelu oko e to ra wo pe oko mi niyan I love him te pe ya oko ma de lo jise nta to ma fori ko wale bo kini yen a ki mo le sekese e wa ko ba yawo le yin ijo ti gbogbo e na ba je yo na to di pe boya ni lati lo se test na iyawo le ma mo pe eyin na le ko wa ni because doctor o ma so fun pe eyan kan lo ko be eyan kan e je ka wa very very careful gbogbo wa ta de wa ni loyinbo yi awa ta jobirin single mother single father so pe ari pe awon eyan wole lati Nigeria nsin ari pe won wole ko si nkan to take wa ta ba nbe ni loyinbo even to ba ye pe eyan sanwo fun doctor eyan ni ko le na waju bi awon to na pounds won le ma na ju 50 pounds ti e ba ti ni medical card oru odo 155 euros no man son e je ka eni okunrin ta ba mo po sese de ni ta fe meet nsin e je ka se test e ma je ka wo pe boya tori pe ara ti kun otutu mu ka sare rush into it oju adura oni ti emi ati a kon create awareness ni ki se pe boya wa discourage yin eyan le len to ni to ba pe obirin yen lati fe a fe o ti mo pe won logun doctor je ma so fun yin pe nkan bayi ni ke se nkan bayi ni ko ye ke se nkan bayi lo ye ke je nkan bayi ni ko ye ke je ju pe ko wa je pe yin mejeji ma ni ai mo ya won to ni to ye pe won loyun ti o de affect omo yen but understanding ohun la fi n lo le aye but eni ti o ti ni ko ma lo je pe awa fun awala ma lo se afowofa ti o ma mu regret wa to le je ke yan wa depress gbogbo orisirisi ona ni depression ma fi n setting sinu life wa bi ke yan se nkan to ye po ma regret pe akani mo demo ki ma se eyan ma ma ro eleran ara ni gbogbo wa eje lo ran ninu ara wa te pe teyan ba ro bayi ori akon ma spark ni pe why did I do it and I know ko ni gbe eyan oro emi ati won ni awon scheme nkan ti wa ni Nigeria NHIS no pe won ma ko full name won si abe video yi won ni free medical ni won ni te ba fe consult won na is free teyan ba fe se test is free eni to ba ni ni Nigeria to ba fe gba ogo won ni all over Nigeria everywhere won ni is free e je ka ma se ayewo ara wa oju adura oni ti wa tori e lo se ye pe laye ise o ye ka make google our friend so that amamo nkan to nlo la around di wa Nigeria baje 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 na kuku se pe gbogbo e na 100% lo ma fi baje oju adura oni ti emi ati yin o olorun ala na yo fun wa